ẹ kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin ará wa nínú ilé àti ti dé bá a ṣe ń bí a ti bọ̀ bá a ṣe ń bọ̀ àwa la mú gbòòrò dùn ó tún ti dé Little Swings and Record International agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà ìlú Ọ̀tà la wà níbi tí ọba ló láyé ti máa gbòde lénìí. a ti wà ní orí odó ọba ló láyé báyìí. ọba ló láyé onílẹ̀ lónìire. odó tí ọba ló láyé lẹ̀ ń wò yìí wọ́n ti kó aṣọ sílẹ̀. irin ni wọ́n ti tẹ́ wọ́n ti fi gáìdì ojú agbo yìí. ìwà má sí èrò wọ́n máa da eégún láàmú lórí odó. àwọn òṣèré gbélé àwọn oníbàtà náà ti kó bàtà dé yìí. ọba ló láyé ló dé yìí. yẹrí pé ọba ló láyé pẹ̀lú ọmọ ẹ̀ ni wọ́n jọ dé yìí. Alhaji Kúnlé Pressure òun ló ná fún àwọn oníbàtà yìí.
ṣe rí i pé Ọbalólayé ti lọ pa àwọ̀dà, ó ti gbé aṣọ míì. Ẹ̀wégún alábala wọ́n ṣe pọ̀ níbi eré odò Ọbalólayé lénìí. Ẹ gbọ́ fúngbàfúngbè ọ̀rọ̀ ẹ bá ti rí àwọn eégún alábala tán bá ti pọ̀ lórí odò báyìí, ẹ jẹ́ ká máa bá bọ̀, ẹni bá lọ ló bá kú. Ọmọ Ọbalólayé ló ti ń fẹsẹ̀ rájò yìí. Aṣọ yìí ti bẹ̀rẹ̀, ọmọ Ọbalólayé ló ti ń yíṣọ yìí. Ó ti gbé aṣọ mi báyìí. Àrí bó ṣe ń sọ. Aṣọ ló ń sọ bí ẹni ṣeré yìí, bẹ́ẹ̀ iṣẹ́ ló ń ṣe, torí ọkùnrin tó sùn rárá fọkùnrin akọ́ṣẹ́ ló ń ṣe. Nígbà tí eré tó ṣe tó wú àwọn èèyàn lórí, wọ́n tún náwó fún un. Wọ́n ní ó tó Ọbalólayé àgbà ló ti gun orí odò yìí. Ẹ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó yá. Merci. Ah!
Ọba Lóláyé ló ti bọ́lẹ̀ láti orí odó yìí. Ẹ̀sùn mẹ́yìn ẹ̀yìn èèyàn wọ̀nyí.
ọba ló láyé ló ti ń yíṣọ yìí. Ó ti gbé aṣọ míì. Ṣé rí i pé ọba ló láyé ti di aláǹtakùn tó bá fi inú ta fẹ̀yìntà bó ṣe ń gbé aṣọ kan lẹ̀ bẹ́ẹ̀ ló ń gbé míì. Ṣé rí bó ṣe ń lọ. ọmọ ẹlẹ́bẹ̀ abìgbógó nìdí ọmọ ẹlẹ́bẹ̀ abìgbógó nìdí ọ̀lẹ kò lè jà ó bá mi lákìtọ̀ ó kó mi ṣán ọ̀lẹ kè gbogbo àwọn ìlù tí àwọn oníbàtà wọ́n máa lù lásìkò yìí nìyẹn. wọ́n lọ́ba ló láyé ó tó èyí tó ṣe iná ló ń jóun.